do that together. Oh yeah, Abego. Over to you, my brother.
ìnáwó jọjọ ọmọ ṣe ìdí tẹ̀sí fún ìnáwó jọjọ òru. Èyí lọ láti lẹ́yìn dé Yorùbá yìí. Pé mọ́jọ́ síbi jòrò rẹ̀, òrùké lẹ́wà ọlọ́run. Àtẹ́yìn bèbí bíbí rẹ̀ ń pè ó, ẹnu rẹ̀ ń pè ó. Aláṣẹ̀bẹ̀ ní fásitì. Ṣé ọlọ́jọ́lọ́jọ́ ẹgbẹ́ ti dé ìmìnira gàtíà? Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe bọ̀lì. Torí test lóríṣiríṣi event. Aláṣẹ̀bẹ̀ ṣé ọlọ́jọ́lọ́jọ́ ẹgbẹ́ bàbá ìwé ọmọ rárá ọlọ́run o. Bọ́ọ̀lù ìwé ọmọ ọlọ́run o. Ṣé orí ẹgbẹ́ ayé orí orí? Orí ẹgbẹ́ ayé orí ìlànà. Orí ẹgbẹ́ ayé orí orí. Orí ẹgbẹ́ ayé orí ìlànà. Ọ̀gbẹ́ ìlú ó sẹ́ni tó bá di ẹ̀. Ìdílé òwe kò sórí ìsẹ́ni tó bá di ẹsẹ̀. Orí mi pètè wá gbé mi o. Ẹlẹ́dàá mi pètè wá gbé mi ìgbà. Àbí ẹgbẹ́ mi lọ́wọ́ ẹ̀yà ìgbé wa nà mí. Àbí ẹgbẹ́ ṣe ìgbẹ́lú fún mi. Ọmọ ẹgbẹ́ ń dáná ìwé ìwọ́de àtìyàtìyà. Ọmọ ẹgbẹ́ ìlànà ló tó ẹgbẹ́ ìnáwó. Mọ́mí, ọmọ ọba onígboro ni màdá kọjọ kọjọ rẹ̀ sórí sórí màmá òbí. Àwọn tí kò fún ọkùnrin lọ́wọ́lọ́wọ́, ayàwó lànà, ìwọ tí ò bá máa yàwó lànà, báwo ló kí ẹgbẹ́ òkèjì lẹ́wà ni ọmọ ògùn lànà. Wọ́n kò dábẹ́ jọjọjọjọ ṣe ilẹ̀ ìwé, ẹ̀yìn ilẹ̀ ìwé. Ṣé ilẹ̀ ìwé, ẹ̀yìn ilẹ̀ ìwé, ṣé ilẹ̀ ìwé, ẹ̀yìn ẹ̀mí náà borí ẹni bí ló bá sọ̀rọ̀ rẹ láìjà sọ̀rọ̀ pé ó bá lọ́wọ́ àdámọ́. Nàìjíríà náà wọ́n kú sí ẹ̀rú ayé mi wọ́n jẹ́ wọ́n ó bẹ ní ilé tẹ́gbẹ́. Àwọn tí aláàbí ní ìgboro mama Gbolana mú ìta ìwé ọmọ Gbolana pàdé ìwọ tí ó máa mú Gbolana yìí. Ṣọwọ́ tó ń lé kóró ẹ̀rọ Nàìjíríà àti àtẹ̀wọ́ wọ́n lè ní ọ̀la ọmọ ọjà o. Nínú ìṣẹ̀lẹ̀ kò ní lóru, àríṣe òkú wọlé pọ́nmi àpò ṣẹ́ṣẹ́ ìmúra kò ní pẹ́tẹ́ ìlú torí nípa ẹ̀jẹ̀. Ọba náà ní wọ́n bẹ̀rẹ̀ màdá gbọ́dọ̀ tẹ̀sán lórí rọrùn tó màmá ẹni tóbi. Ọmọ ìgbé ńlá mẹ́rin ní ẹni tó fẹ́ jẹ́ àtìyá. Ọmọ ìgbé ńlá mẹ́rin ní ẹni tó fẹ́ jẹ́ àtìyá. Ṣègbè yìí lọ́la yọ̀tọ̀ rí, ẹ̀yìn lọ́la yọ̀tọ̀ sọ. Aláṣẹ
tí kò sọ yíba mi mọ̀ ọ̀rọ̀ ọ̀gá ọ̀sẹ̀. Ẹ̀wọ̀n kíkọ́ mi bẹ̀rẹ̀ yẹ ọmọ. Adétutù ṣe wá. Máa gbọ́ súnmọ́ mi nínú torí ìfowó mi là ń mọ̀ ṣe ẹ. Adétutù wọ́n ní yín ìfọ̀dọ̀ máa yí gbé owó máa wọ́n tó ní ṣèjọba máa wọ́n tó ní yẹ̀yẹ̀. Yeah.
sexy gan, ṣó pretty gan, ṣó sexy gan. Ó máa náwó ẹ̀jọ̀, ìṣúra ó máa náwó ẹ̀jọ̀, ó máa náwó ẹ̀jọ̀, ó máa náwó ẹ̀jọ̀. Ó máa nice gan, ó nice gan, ó máa nice gan, ó ṣó pretty gan, ó wà. Wọ́n lóríṣiríṣi oúnjẹ tó bá fẹ́. Ẹnlẹ sọ́dọ̀ pé ìrírí alámọ̀lá ló ṣe gẹ́gẹ́. Ó ṣe kí sọ̀rọ̀, ó ṣe yẹ ti alámọ̀lá tó ti lóde òwe lẹ́wà tí ti ẹ̀ kò bọ̀ pé ìjọ lọ́dọ̀ sẹ́ sáré lọ́wọ́lọ́wọ́ ẹ̀. Alámọ̀lá náà rí ìyẹlé ìlú rẹ̀ lásìá. Olúwọlé Olúṣọlá ọmọ àlùkò. Àìsílẹ̀ ló gbọ́dọ̀ alámọ̀lá yé mọ́ díẹ̀ díẹ̀. Bọ́ọ̀lì kò ń ṣe ọjọ́ bí ìnáwó. Nígbà náà ní sísè gbogbo eré tíátíá. Àkíyí kì í fẹ́ fún mi lọ́jọ́ mọ́ tuntun. Promotion ló mọ promotion èyí ni ẹ̀ka tí mo ṣe ní ìmọ̀lẹ́ta tó ń ṣe pàdé. Dr. Tosin ẹ̀kú ìnáwó ọmọ tí ìlera lọ kí ẹ yó. Tẹ́lẹ̀ ẹ̀rọ àwùkọ́ ọbẹ̀ lálàáfíà ara. Mo ṣe ìyálé mọ́bí planet ya ọ̀làgbọ̀fọ̀lá àwùkọ́ ṣé bẹ́ẹ̀ lálàáfíà ara. Ẹ bá mi bí ìgbà Lagos actor tó fara mo jẹ Buka restaurant ẹ ṣe ẹ̀kú ìnáwó. Aláṣẹ borí fáàkì ẹ̀kú ìnáwó tíátíá Buka rẹ̀ màbí ìgbàgbọ́ mi ní ìyọ̀jú. Buka rẹ̀ ló tún sọ pé ó ṣe ọlọ́run ètò ojú mi dá. Bukaret, aláṣẹ Bukaret fan 2, 3, 4, 5, Tunde Atlanta. Èèyàn tó ní ayé lọ́kọ̀. Ẹni ìnáwó ibi tó ti ní tẹ̀lé ṣe àgbà náà ní wọ́pọ̀ lọ́lá Olódùmarè Yorùbá. Àbúrò Prince Lòkè, Ọlábòde Bukaret, ó sanwó ti dé ìdè ní ọjọ́ mi. Ìtura kò sí Elédùmarè fún ẹsẹ̀. Ìwà ti tẹ́lẹ̀ ìgbẹ́ méjì bí ọmọ ìyá. Ní ẹbí ìtọ́jú ní ìtura olóde
yẹn bá jòkó kan, òun ni ó fi ṣe. Ìkọ̀rí ẹ̀jẹ̀ ìdáná ẹ̀jẹ̀ ìrora. Lẹ́sọ̀. Aláṣẹ tẹ́lẹ̀ ní tẹ́tínà tó kárí ẹni máa bí ẹgbẹ́jọ gbẹ̀gbẹ̀ ìgbẹ̀rù. Sẹ́ni orékè lọ́wọ́ tiẹ̀tiẹ̀, pírípírí lòdì tí wọ́n kọ́kọ́ rí. Tẹ́lẹ̀ kí dẹ́gbẹ́ yẹn máa jẹ fìdá, òní ní ẹgbẹ́ ṣù. Ìkọ̀rí ẹ̀jẹ̀ ìfọ́dọ̀ bẹ̀rù ìbùkà.
tí owó ṣe kò ní bàjẹ́ tẹ́ni ní ìgbàgbọ́. Tẹ́ni ló bí òrìlè lẹ́wọ̀n tó wà sí tíá. Máa tọ́jú àrùn náà kò ní. Kíkú kẹ́gbẹ́ yìí ni wọ́n gba òrìlè lẹ́wọ̀n tó wà tíá. Tìlé ìlú wọn ìdí ìfẹ́ ní ọwọ́ tó bá wọ̀ wọ́n. Ọmọ wọn tó bẹ̀rù tẹ́lẹ̀ ìdòdó. Sẹ́ni tí mo bá Aladdin nípa jẹ́ ẹ̀kúrò lọ́dọ̀. Aladdin wọ́n lè má wò là wọ́n fẹ́. Aladdin lóye dọ̀là lóye ìwò lóye márùn lóye ẹ̀rọ àdéhìí.
tọ́jú ṣíkàṣíkà bọ̀ yìí tímọ́tímọ́ ti dé yúmẹ̀ ìwọ̀nba ọkọ̀ yìí ìwọ̀n ló máa ṣíwájú wọn ṣe nínú olórí ìwọ̀n ló máa ṣíwájú wọn ṣùgbọ́n nínú ilé kéèkì ẹwà tó lórí ilé bá gbọ́dọ̀ ìwọ̀n ló máa ṣíwájú wọn. Síwájú wọn nínú olórí ìwọ̀n ló máa síwájú wọn tó ìdè nínú olórí tó lórí ilé bá gbẹ́dọ̀ ìwọ̀n. Bọ́ọ̀lù ti ṣe gbogbo ẹ̀rọ bẹ́ẹ̀ together to practice democracy.